Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the wonderful name of Jesus. Hallelujah. We thank God for giving us another opportunity, for making us to see another wonderful Sunday. Especially today is the first Sunday in the month of July. So we glorify God for everything that He has done. So we are going to sing this song to praise Him and to worship Him. Orin yẹn sọ wípé ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Ìgbà tí mo rò ibi tó bá mi dé. Ìgbà tí mo rò ibi tó mú mi lọ. Ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Ó ní ọpẹ́, Ọlọ́run ní ọpẹ́ láti gbà lọ́wọ́ rẹ. Ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó o yìn torí pé orí àkókò yìí. Ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Kọrin sókè. Ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Ìgbà tí mo rò ibi tó bá mi dé. Ìgbà tí mo rò ibi tó mú mi lọ. Ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín olùgbàlà. Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Orin wípé ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Ìgbà tí mo rò ibi tó bá mi dé. Ìgbà tí mo rò ibi tó mú mi lọ. Ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi o. Bàbá wa àti Ọlọ́run wa, a gbé ọ̀gá yìn ọ́ lógo lónìí. We glorify your name because you are worthy of our praise. We magnify your name because you have made us to see another first Sunday in a new month. So we glorify your name, Father. Receive our thanksgiving in Jesus' name. Amen. A gbé ọ̀gá yìn ọ́ lógo, kò sí ohun tá a lè ṣe, kò sí ọ̀rọ̀ tá a lè sọ ju pé ká ṣáà máa dúpẹ́, ká máa yìn ọ́ lógo. Torí náà la ṣe pa gbogbo ọkàn wa pọ̀ láti gbé ọ̀gá lónìí, gba ọpẹ́ wa. Àmín. Olúwa gba ìyìn wa. Àmín. Ní wákàtí ọ̀wọ̀ yìí, a fẹ́ lọ nínú ọ̀rọ̀ náà. Olúwa máa bá wa lọ́nà ọ̀rọ̀. Àmín. Bá wa sọ̀rọ̀ náà. Àmín. I want you to speak to your people today. I want you to minister to their needs. I want you to speak to their heart so that they can survive every storm. Father, do so in the name of Jesus. Amen. Agbára ọ̀rọ̀, ó yá kó máa bá ọ̀rọ̀ yìí jáde. Àmín Jésù. Jésù Kristi tí ń ṣe ọ̀rọ̀, kó fi agbára rẹ̀ kó fi back ọ̀rọ̀ yìí. Àmín A ó Jésù. sì máa gbé ọ̀gá. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Once again, I welcome all you children of God. I want to say welcome to a new month. And I believe that this month God is going to perfect everything that concerns you in Jesus' name. Amen. And He will protect you from every harm Amen. that the enemy may want to put upon your path in the name of Jesus. Amen. So you are welcome. You are welcome in Jesus' name. Amen. Today, I want to speak to you about something very, very important. It's about the act of survival. You know, this world that we live in, we need to survive. Everybody has to survive. We always look for means to survive. So I want to talk to you about the act of survival. Ìgbésẹ̀ tí ènìyàn lè gbé tó fi lè yege. Ìgbésẹ̀ tí ènìyàn lè gbé tó fi lè làlùyọ. Ìgbésẹ̀ tí ènìyàn lè gbé tó lè rúlà. So that is the act of survival. I want you to listen because a lot of people in the world today,
when they look at themselves, when they look at the situation in their life, they find themselves as if they see themselves as if it is all over. They wonder what else can they do. Wọ́n máa wò pé kí ni mo tún lè ṣe? What else can happen to me? What else can I do? Mo ti gbìyànjú, mo ti ṣe lé, mo ti ṣe tọ̀hún. Kí ni mo tún lè ṣe? What else can happen to me now? Wọ́n bẹ̀rẹ̀ sí ní wonder, wọ́n bẹ̀rẹ̀ sí ní wò, wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú, wọ́n bẹ̀rẹ̀ sí ní wo nǹkan tó lè ṣe. I know we all need to survive. I know there are troubles in this world. Wàhálà wà nínú ayé. I know there are problems in this world. Oríṣiríṣi ìṣòro ló wà nínú ayé. Pàápàá jùlọ ogun nípa ti ẹ̀mí, spiritual war. Now listen to me. Ẹnikẹ́ni tó bá fẹ́ jagun, pàápàá nígbà tí wọ́n máa ń ja àwọn tó máa ń jagun, ní kó tó di pé wọ́n lọ sógun, before going to war, they will sit down, they will fashion out a way, they will look for an act to survive the war, to win the war. Wọ́n wo ọ̀nà ìgbésẹ̀ wo náà lè gbé táwọn fi máa borí ogun, táwọn fi máa lè ṣẹ́gun, táwọn fi máa lè borí ọ̀tá. Bí ogun ara ṣe rí, bẹ́ẹ̀ náà ni ogun ẹ̀mí ṣe rí. Ohun tó ṣe ni láàánú ni wípé many people do not even think, or many people do not even know what to do. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ ohun tó máa ṣe, ọ̀pọ̀lọpọ̀ ni ò kí ń rò ó. Nínú ogun tí mo wà yìí, báwo ni mo ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo ni mo fẹ́ gbà? Àwọn ọ̀pọ̀lọpọ̀ á kàn máa sáré kiri. They continue to run helter skelter. Wọ́n máa ibikíbi tó gun yẹn bá tì wọ́n sí náà máa ti ara wọn sí. Wọn kàn tiẹ̀ fẹ́ mọ ọ̀nà tó bá wù kó jẹ́. Some people are even tired of competition. Inú ayé ìdẹ́kẹ̀rẹ́ bíi competition ni. Tèmi rèé, tiẹ̀ rèé, èmi náà fẹ́ délé, ẹni tí lọ báyìí, èmi náà fẹ́ lọ báyìí. Àwọn ẹni tí ní promotion, èmi náà fẹ́ ní promotion. So people are tired of competing. So ó máa ń mú kí ọ̀pọ̀lọpọ̀ kó máa sáré kiri. Wọ́n máa wá ọ̀nà àbáyọ. They want a means to survive. And what is happening has turned a lot of people to different things. Àwọn èèyàn ẹlòmíì gan tẹ́ bá gbọ́ ohun tó ń ṣe, ẹ máa wò pé ṣé lágbájá ló lè ṣerú nǹkan báyìí? Ṣé ẹni báyìí ló lè ṣerú nǹkan báyìí? Nígbà tẹ́ bá ń gbọ́ àwọn nǹkan tó wà ní kọ̀kọ̀ tí ó bá ń tú jáde, you will be surprised. Just in the name of survivor. Àwọn míì, they will continue to go from one pastor to another pastor, taking the same problem to them, just to sample opinions, just to sample which one is powerful. Kí ni pastor eléyìí sọ fún mi? Kí ni wòlíì eléyìí sọ? Kí ni wòlíì tó ń sọ? Ṣé nǹkan kan náà ni wọ́n sọ? And they continue to run from pillar to post. Ohun tí ò yẹ kán ṣe, wọ́n á ní kán máa ṣe, àwọn náà ready láti ṣe. Ẹlòmíì ò kàn tiẹ̀ nísinmi, àkókò tó yẹ kó fi nísinmi kó ronú láti gbàdúrà, ó máa sáré kiri ni. Bẹ́ẹ̀ lòmíì ò lọ sọ́dọ̀ aláàfáà, bí ó lọ sọ́dọ̀ onífá, bí ó lọ sọ́dọ̀ onífá, á lọ sọ́dọ̀ wòlíì, bẹ́ẹ̀ lòmíì ò lọ sọ́dọ̀ wòlíì, á ṣáà máa káàkiri just because they want to survive. This is an act of survival. But are you doing it the right way? Are you doing what you're supposed to do? Are you surviving? Is this the way you're supposed to do it? Ẹlòmíì àkàntẹ̀ wò pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, àti ṣẹlẹ̀ àti ṣetán, kò ṣe dúró wò. But the point is that, are you doing the right thing? Do you really know the act of survival? Ṣó ǹjẹ́ ẹ mọ ọ̀nà àbí ìgbésẹ̀ tí èèyàn gan lè gbé tó lè ṣẹ́gun ayé, tó lè ṣẹ́gun ogun ọ̀tá, tó lè yege, téèyàn fi lè rúlà? Àwọn kan ti wá wà o tó jẹ́ wípé they have taken it upon themselves pé nǹkan tó bá gbà la máa fún. They want to survive by all means. Ẹlòmíì olè ló máa jà tó bá ti rí nǹkan ní nǹkan kó mú mọ́ tiẹ̀, kó parọ́, kó ṣoríṣiríṣi, kó ṣèké. Wọ́n ti gbàgbé pé something like that happened to somebody in the Bible. Àwọn kan nínú Bíbélì, Júdásì, ó wò pé báwo mo ṣe lè survive àti ń tẹ̀lé Jésù. Pétérù náà sọ fún Jésù pé àti ń tẹ̀lé ẹ, kí wá ní ìpín wa? Mo rò pé gbà yẹn náà Júdásì á máa rò pé a máa ń tẹ̀lé ọkùnrin yìí. How am I going to survive? Anything can happen to this Jesus, so how will I survive? Ó dẹ̀ wò pé owó tó wà lọ́wọ́ mi, ẹ̀jẹ̀ ìyá lọ ra lẹ̀. Òun náà ó rò pé nǹkan tó máa mú kó ń survive nìyẹn. Ṣùgbọ́n ìgbẹ̀yìn ẹ̀ ò dáa. Tí wọn náà bá ti ń wò pé you can take it upon yourself to survive, ìgbẹ̀yìn ẹ̀ ò lè dáa o. Gèhásì náà tí Èlíjà sọ pé òun ò gba nǹkan kan lọ́wọ́ Námánì pé kó máa lọ lálàáfíà,
Gíásì sáré tẹ̀lé Námánì ó ń sáré lọ ó ń pè ẹjọ́ ọ̀gá mi ló ní ìdí nǹkan báyìí, àlejò kan ló dé, òun náà dọ́gbọ́n ó tún gbà. Gbogbo ọ̀nà téèyàn bá ń gbà fúnra ẹ̀ tí ì ṣe ti Ọlọ́run ó máa ń lẹ́yìn tí ò dáa. Ìgbẹ̀yìn Gíásì náà ẹ̀tẹ̀ ló bò ó. And some people, they don't want competition. When they see that somebody is like competing with them, pé àwọn jọ wà nílé iṣẹ́ kan náà, àbọ̀jọ́ ń tajà, wàhálà dé nìyẹn, wọ́n ṣe máa bá tẹni yẹn jẹ́ náà máa wá. You cannot survive in this way. O ò lè bá tèèyàn jẹ́ láti jẹ́ kó o tún tiẹ̀ ṣe. Nígbẹ̀yìn tẹni yẹn náà máa bàjẹ́ ni, kì í ṣe pé. Bíbélì sọ pé ìwọ abanijẹ́ tí a kò bàjẹ́, ní ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, a ó bà ọ́ jẹ́. Torí náà, you can't survive in that way. Saul the king, nígbà tó rí pé Dáfídì náà ti dàgbà, òun náà ṣe dáadáa, ó wò pé Dáfídì òun ló ṣeé ṣe kó jẹ́ ọba lẹ́yìn òun, àwọn èèyàn ọmọ Dáfídì náà mọ̀. He started looking for means to get rid of him. But instead of him getting rid of David, he was the one who died. Torí náà, that can never be an act of survivor. Ẹ̀tàn èṣù nìyẹn. You can't survive through that means. No matter how much you try, you can't make it on your own. No matter how much you try, you can't survive on your own. It will always backfire. Bó ti wù kó gbìyànjú tó, o lè dá ṣe o. Láti rúlà ọ̀nà àbáyọ yẹn kò sí lọ́wọ́ ènìyàn, kò sí lọ́wọ́ rẹ. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù wà ní orí omi, tí ìjì wá bẹ̀rẹ̀ sí ní jà, Pétérù wò pé this is a small thing. Ṣebí apẹja ni mí, I'm a fisherman. Johannu wà ń bẹ pẹ̀lú mi, Anderu wà, apẹja ni gbogbo wa yẹn, we know what to do. So they continued. They started looking for means to survive, but it didn't work until they called upon the Lord Jesus Christ. Pé Jésù o, ṣó máa wò wá níran ni? Nígbà tí wọ́n wá pé Jésù dìde. Bíbélì sọ wípé Jésù sọ fún òkun náà pé ó yá dákẹ́jẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dákẹ́jẹ́. Listen to me, you can't make it on your own. You can't survive on your own. You need to call upon the Lord Jesus Christ. O ní láti wá Jésù rí. Mo gbàdúrà bẹ́ẹ̀ bá ti ń wá Jésù ẹ ó máa rí. Bẹ́ẹ̀ bá ti ń pè yóò máa dá yín lóhùn. You cannot survive on your own. In Luke chapter 8 verse 24, kí ló sọ? And they came to him. Wọ́n wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n jí. Wọ́n sọ fún wípé. Master, olùkọ́ni Olúwa, we perish. àti fẹ́ dààmú tó wàhálà ti dé o. Ó wá dìde. And rebuked the wind. Ó dẹ̀ sọ fún and the òkun náà. raging of the water. Lẹ́sẹ̀kẹsẹ̀. And they ceased. Ó dẹ̀ dákẹ́jẹ́. And there was a calm. Lórúkọ Jésù Kristi gbogbo ogun ayé yín yóò dákẹ́jẹ́. Àmín. Gbogbo wàhálà ayé yín yóò dákẹ́jẹ́. Àmín. Ṣùgbọ́n tí mo sọ ni pé wá Jésù rí. If you want to survive, sought him, wá Jésù rí. Ẹnikẹ́ni tó bá fẹ́ ní ọ̀nà àbáyọ, tó bá fẹ́ mọ ọ̀nà àbáyọ, tó bá fẹ́ rí ọ̀nà àbáyọ, wá Jésù rí. Wá Jésù kàn. Ó ní ọ̀nà àbáyọ rẹ. With him, you are never alone. Tí ẹni bá ti wà pẹ̀lú Jésù, ẹni yẹn ò lè dá wà o. Jésù máa wà pẹ̀lú ẹni. So do not listen to hearsay. Àwọn kan lè máa sọ fún ẹ pé ṣé bó ṣe máa wò níran ni? Ṣé bó dẹ̀ ṣe máa ríre? Sọ fún wọn wípé ẹ fi èmi àti Kristi sílẹ̀. Má gbọ́rọ̀ tí àwọn èèyàn sọ o. Má yẹ kán dẹ́rù bà ẹ́. Má yẹ kán kó bá ọ. Do not allow them to distract you. When the three Hebrews, àwọn Hébérù mẹ́ta, nígbà tí wọ́n wà ní nígbà tí ọba sọ pé dandan òun ṣáà máa sọ wọ́n sínú iná ìléru ni, kò mà sẹ́ni tó tẹ̀lé wọn, kò sẹ́ni tó lè tẹ̀lé wọn o. Àwọn ni wọ́n wà nínú iná ìléru. Ṣùgbọ́n torí pé wọ́n ti pe Jésù, torí pé wọ́n ti ní Jésù, torí pé wọ́n ti wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run wà pẹ̀lú wọn. Torí náà nígbà tó ń dá wà nínú ìṣòro, ta ni wọ́n rí o? Ìrísí ẹnikẹ́ni sì dàbí ti ọmọ Ọlọ́run. Jésù farahàn wọ́n bẹ̀. Torí náà má gbọ́ téèyàn. Jésù nìkan ló lè farahàn nínú ìṣòro rẹ. Ó nìkan ló lè farahàn nínú ìdánwò. Ó nìkan ló lè farahàn nígbà tí gbogbo ẹ̀ bá dojúrú. He is the only one who can give you what we call survivor. He can make you to survive. Ó nìkan ni ẹni náà tó lè mú ọ kúrò nínú ìṣòro rẹ. Nígbà tí Dáníẹ́lì tí wọ́n sọ pé ó ṣẹ̀, ipò ń gbàdúrà ní àkókò tí ó yẹ kó gbàdúrà. Now listen to me. Nígbà tó ń gbàdúrà nígbà tí ó yẹ kó gbàdúrà, wọ́n kó bá. Wọ́n á ní wọ́n máa sọ sínú ihò kìnìún. Gbọ́, ọba fẹ́ràn Dáníẹ́lì ṣùgbọ́n kò lè ràn lọ́wọ́.
kò sí bí ènìyàn ṣe fẹ́ràn rẹ tó wọn ò lè ràn ẹ́ lọ́wọ́ o, kò sí bó ti ṣe rí wọn ò lè ràn ọ́ lọ́wọ́. Nígbà tí wọ́n máa sọ sínú ihò kìnìún kò sí ẹnikẹ́ni tó lè tẹ̀lé lọ síbẹ̀. Ọba gan tó fẹ́ràn ẹ̀ ṣe ló sọ pé mo fi ẹ́ sọ́wọ́ Ọlọ́run tó máa ń pè ní gbogbo ìgbà. Òun náà lè tẹ̀lé, ṣùgbọ́n Ọlọ́run rán áńgẹ́lì ó ní lọ dúró tì níbẹ̀. Praise the Lord. Hallelujah. Ó ní lọ dúró tì níbẹ̀. Ohun tí mò ń sọ fún ọ ni wípé má ro ti ènìyàn, má wo tàwọn tó jẹ́ pé wọ́n fẹ́ràn ẹ gan, máa wo Jésù Kristi. Má ro ti àwọn tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́, nígbà tó bá yá ojú máa tì wọ́n lórí ọ̀rọ̀ rẹ ni. Nítorí pé Jésù wà pẹ̀lú rẹ. Bó o bá wà pẹ̀lú ẹ̀, ó máa wà pẹ̀lú rẹ. Follow Jesus, wait upon him. The Bible says, wait upon God and be of good courage. That's in Psalm 27 verse 14. Dúró de Olúwa kí o sì tújú ká. Ó ní yóò mú ọ ní àyálé. Dúró de Olúwa. Ẹ jẹ́ ká dúró de Olúwa. Wá Ọlọ́run, ẹ jẹ́ ká wá nígbà tí a lè rí. Ká pè nígbà tí ó wà nítòsí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí, if you want to survive, you need to seek for Christ. You need to sort him out. Truly this world is full of problems. Gbogbo alamọ̀. Ayé kún fún ogun. Ó kún fún wàhálà. But you cannot win on your own. No matter how much you try, you can't win on your own. Àwọn Hébérù mẹ́ta, they survived. They survived because they knew the act of survivor. Wọ́n ti mọ ohun tó lè ṣe tí wọ́n fi máa borí. Wọ́n sọ fún Nebukadnezari pé a ní foríbalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ló ti ń foríbalẹ̀ fún àwọn ère. Ọ̀pọ̀lọpọ̀ yín ló ti ń foríbalẹ̀ fún àwọn aláàfáà. Ọ̀pọ̀ yín ló ti ń foríbalẹ̀ fún àwọn wòlíì èké. Ọ̀pọ̀ yín ló ti ń foríbalẹ̀ fún àwọn adáhunṣe, àwọn aláwo. Ọ̀pọ̀ yín ló ti ń foríbalẹ̀ fún oríṣiríṣi concussion. Àkókò yìí, àkókò àti súnmọ́ Ọlọ́run. If you know that you need to survive, you must know the act of survivor. And part of it is that you must be with God. O gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run. Má gbẹ́kẹ̀lé ènìyàn, má gbẹ́kẹ̀lé ayé. They will fail you. This is the time for you to move closer to God. Nígbà tí wọ́n wà nínú iná ìléru, Jésù nìkan ló yọ sí wọn, kò má sí ẹlòmíì. Nínú iná ìléru tí wọn náà wà báyìí, mo gbàdúrà pé Jésù yóò farahàn ọ́. Àmín. Nínú ìṣòro tó ti bára rẹ, Jésù yóò farahàn ọ́. Àmín. Ṣùgbọ́n yóò súnmọ́ Kristi. Ó ní ẹ súnmọ́ mi, èmi yóò sì súnmọ́ yín. In 1 Peter chapter 5 verse 7, 1 Peter 5:7, kí ló sọ? Ẹ máa kó gbogbo àníyàn yín lé nítorí tí ó ń ṣe ìtọ́jú yín. Torí náà ẹ kó gbogbo àníyàn yín lé Kristi. Ẹ kó gbogbo àníyàn yín lé. Òun nìkan ló lè tọ́jú yín. Òun nìkan ló lè ṣètọ́jú yín. Òun nìkan ló lè ràn yín lọ́wọ́. Ẹ kó gbogbo àníyàn yín lé. Òun ló lè ṣètọ́jú yín. Nígbà tí Jósẹ́fù tí wọ́n tà á sí oko ẹrú, ó mọ̀ wípé òun ò lè dá ṣe. Ó mọ̀ wípé oko ẹrú tóun wà yẹn òun nílò láti lè borí. Ṣùgbọ́n ó wò pé òun ò ní lè dá kíní ṣe o. Àti survive kò sí lọ́wọ́ òun. Nǹkan tó dẹ̀ gbìyànjú láti ṣe ni pé òun fẹ́ dúró di Kristi. Òun fẹ́ dúró ti Ọlọ́run. Gbogbo àwọn ìwà tó ń wù, àwọn ìwà tó máa mú kó súnmọ́ Ọlọ́run ni. Nígbà tí ìyàwó ọ̀gá ẹ̀ tó sọ fún wípé ó jẹ́ súnmọ́ mi, ó jẹ́ kájọ máa ṣe ohun gbogbo tá à ń ṣe, ó jẹ́ kí n wà pẹ̀lú ẹ. Ọ̀pọ̀lọpọ̀ á rí as an act of survivor pé ọ̀nà àti yọ leléyìí o, ọ̀nà àti tẹ̀síwájú leléyìí o, ọ̀nà àbáyọ rèé fún mi o. Ṣùgbọ́n Jósẹ́fù ò rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ o. He saw it as a stumbling block. It was not an act of survivor but a stumbling block. So listen to me. Gbogbo ọ̀nà tó bá là kì í ṣọ̀nà o. Kì í ṣe gbogbo ọ̀nà tó bá yọ ní ọ̀nà. Not every act, not every door is an open door. Kì í ṣe gbogbo ọ̀nà ní Ọlọ́run là. Máa gbọ́ ohun tí mò ń sọ fún ọ báyìí pé kì í ṣe gbogbo ọ̀nà tí o bá rí ní Ọlọ́run là fún ọ. Àwọn ọ̀nà kan wà tí kì í ṣe ọ̀nà Ọlọ́run. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ọ̀nà tí Ọlọ́run bá là kì í fúnyàn ní wàhálà o. Torí náà nígbà tí Jósẹ́fù ó rí eléyìí kì í ṣọ̀nà Ọlọ́run, kì í ṣe ọ̀nà tó yẹ kí n tọ̀. In Genesis chapter 39 verse 9, kí ni nǹkan tó sọ? 39 verse 9. There is none greater in this house than I. Neither have he kept back anything from me but thee, because thou art his wife. How then can I do this great wickedness and sin against God? Ó ní kí ló dé tí màá ṣe ohun tó burú báyìí tí màá dẹ̀ ṣẹ̀ sí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ máa rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ ṣùgbọ́n òun rí gẹ́gẹ́ bí ọ̀nà ẹ̀ṣẹ̀.
ó rí gẹ́gẹ́ bí ọ̀nà ẹ̀ṣẹ̀, ọ̀nà wo ló ń tọ̀ tó jẹ́ ọ̀nà ẹ̀ṣẹ̀ tó rò pọ́nà àbáyọ ni? O gbọ́dọ̀ fi sílẹ̀ lónìí tó bá fẹ́ kí Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé tí ò yẹ kẹ́ ẹ gbé, tẹ́ rò pé Ọlọ́run ló lànà, ó yẹ kẹ́ ẹ fi àwọn ọ̀nà yẹn sílẹ̀ kẹ́ ẹ tọ ọ̀nà Ọlọ́run. Joseph mọ̀ pé òun ò lè survive tóun bá dẹ́ṣẹ̀, ó mọ̀ pé òun ò lè survive tóun bá tako ohun tí Ọlọ́run ti sọ. Torí náà ìwọ náà bó ti ń gbọ́ mi, gbogbo àwọn ọ̀nà tẹ́ ń tọ̀, gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, ìbá dára lónìí kẹ́ ẹ fi gbogbo ọ̀nà náà sílẹ̀ kí Ọlọ́run bá lè gbèjà yín. If you want the Lord to fight for you, if you want the Lord to be with you, if you want the Lord to give you a survivor or to make you survive, then you need to follow him. Because lẹ́yìn ìgbà tí Joseph sọ wípé òun ò ní tọ̀ ọ̀nà ẹ̀ṣẹ̀, lóòótọ́ ni ó tún rí ìṣòro, ṣùgbọ́n Bíbélì jẹ́ ká mọ̀ pé eventually he survived. Because he knew the act of survivor. It is only God that can make you to survive. So he followed God fully. He served him. He listened to, he obeyed him to the letter, and he survived. Mo gbàdúrà ọ̀nà àbáyọ nítòótọ́ Ọlọ́run á là sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan. Àmín Jésù. Joseph became great in a foreign land. You can also become great. Ohun tí Ọlọ́run lè ṣe ni, ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ ọ́, ǹjẹ́ o ń tẹ̀lé, ǹjẹ́ o mọ̀ ọ̀nà rẹ̀. I want to give you some practical notes for you to survive as an act of survival. Number 1, you have to do the will of God. O gbọ́dọ̀ ṣe ìfẹ́ Ọlọ́run. In 1 John chapter 2 verse 17. And the world passeth away, Ayé ń kọjá lọ, and the lust thereof, àti ìfẹ́kùfẹ́ rẹ̀. he that doeth the will Ẹni of tó bá God wá ń ṣe ìfẹ́ Ọlọ́run, abide ó forever. máa wà títí. So if you want to survive, if you want to abide forever, tí ogun ayé ò ní borí rẹ, tógun ọ̀tá ò ní borí rẹ, tógun òṣì ò ní borí rẹ, then you need to do the will of God. Torí pé ohun gbogbo tá à ń rí ó ń kọjá lọ, agbára ewé àti egbò ó ń kọjá lọ. Tó bá ní nǹkan kan tó bá ó ṣiṣẹ́, ó ṣe kinní kan, tẹ́ bá fi máa rí bí oṣù mẹ́fà ọdún kan, ẹ tún rí pé kò ṣiṣẹ́ bí tẹ́lẹ̀ mọ́. Torí pé gbogbo ẹ̀ máa kọjá lọ ni, ṣùgbọ́n agbára Ọlọ́run, agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé. Agbára Ọlọ́run mi kò lè dìbàjẹ́ láéláé. Irọ́ ló ṣó ń pa, Oh yes. irọ́ làjẹ́ ń pa, Oh yes. irọ́ lè mèrè ń pa, Oh yes. ẹlẹ́bọ lóògùn irọ́ ni, Oh yes. Jésù ni bàbá wa. Oh yes. Ake hallelujah. Hallelujah. Jesus is our father. Torí náà òun ló mọ ohun gbogbo, òun ló lè ṣe ohun gbogbo. Ẹ súnmọ́, do the will of God. In Job chapter 15 verse 31, in doing the will of God, I want to only let him not trust in futile things. Kí Ẹ bá mi òun kà kó ní má ṣe Yorùbá. gbẹ́kẹ̀lé asán. Ẹ má gbẹ́kẹ̀lé asán. Ó tan ara rẹ̀ jẹ. Agbára ayé asán ni, má tan ara ẹ jẹ. Nítorí pé Don't deceive yourself. asán ni yóò já sí èrè Gbogbo rẹ̀. ẹ̀ náà asán ni, it is going to be a futility. Because asán ni gbogbo ẹ̀ náà máa já sí. Má gbẹ́kẹ̀lé asán, má sáré kiri. Tó bá fẹ́ sáré wá sọ́dọ̀ Jésù. Ohun tí mo ní láti sọ fún ọ, ìkíní, do the will of God. Ìkejì, trust in him. Trust only in God. Gba Ọlọ́run nìkan gbọ́. Psalm 37 verse 4 to 5. Psalm 37 Ṣe 4 to inú 5. dídùn sí Olúwa pẹ̀lú. Delight in the Lord. Òun Máa ó jẹ́ sì kínú fi ẹ ìfẹ́ inú rẹ̀ máa fún jẹ́ ọ. kínú ẹ máa dùn nínú Ọlọ́run. Jẹ́ kínú ẹ máa dùn nínú Kristi. Delight yourself in the Lord. Kì í ṣe nínú aláwo, kì í ṣe nínú onífá, kì í ṣe nínú àwọn wòlíì, kì í ṣe nínú pásítọ̀ gan pàápàá. Jẹ́ kí inú ẹ dùn sí Ọlọ́run. Tí inú ẹ bá dùn sí Ọlọ́run, tí Ọlọ́run dẹ̀ rí ìdùnnú ẹ sí ọ, á rán àwọn tó máa ràn ẹ́ lọ́wọ́, á rán pásítọ̀ gidi sí ẹ. Àdúrà pásítọ̀ á lè gbà lórí ẹ, àdúrà wòlíì gan á lè gbà lórí ẹ. Ẹ kí hallelujah. Hallelujah. Fi Yes. ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Wá fi ọ̀nà ẹ lé Ọlọ́run lọ́wọ́. Gbẹ́kẹ̀lé Gbẹ́kẹ̀lé, pẹ̀lú. trust in him. Òun ó sì mú ṣẹ. That is it. He shall bring it to pass. And I pray that God shall perfect everything that concerns you in the name of Jesus. Amen. Number 1, do the will of God. Number 2, trust in him. Only in him. Only in God. And the third one, pray. Paul said to the Thessalonians, pray without ceasing. That's in Thessalonians 5:17. Ẹ máa gbàdúrà láìsinmi. Ẹ má wulẹ̀ sọ pé mo dẹ̀ ti ń gbà tipẹ́, mo ti ń ṣe kinní kan tipẹ́, má jẹ́ kó sú ọ, máa gbàdúrà. Jésù sọ ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ àti fún àwọn tó ń gbọ́. Òun náà mo fẹ́ sọ fún ọ lónìí in Luke chapter 18 verse 1.
Luke ó sì 18. pa òwe kan fún wọn Jésù pa òwe kan fún wọn nítorí èyí yìí pé wípé ó yẹ kí a máa ẹ gbàdúrà máa nígbà gbogbo, gbàdúrà nígbà gbogbo kí a má sì ká má ṣàárẹ̀. ṣàárẹ̀. Torí náà tó bá ti ń gbàdúrà táwọn èèyàn sọ pé ó ṣàpẹ́ tó ti ń lọ chọ́ọ̀chì yẹn, ó pẹ́ tó ti ń gbàdúrà, àdúrà ẹ̀ ò gbà, sọ fún wọn wípé my time will surely come. Àkókò tèmi náà á dé. Gbogbo ojú ni yóò rí, wọn ó parapọ̀ wá bá mi yọ. Ire tèmi á dé, ayọ̀ tèmi á dé. Gbogbo ojú ni yóò rí, wọn ó parapọ̀ wá bá mi yọ. Ṣàmì tó bá gbàgbọ́ bẹ́ẹ̀. Àmín. Torí náà, Ọlọ́run ló lè fún ọ ní ó ló lè fún ọ ní ohun gbogbo tó o nílò. If you want to survive, I've given you those 3 points. If you want to survive, obey him, trust him, and pray without ceasing. So finally, let me remind you, run into Christ. Sáré wọnú Kristi pẹ̀lú ìgbàgbọ́. Ìwọ tó dẹ̀ ti wà nínú Kristi, má kúrò ńbẹ̀. Ní ìgbàgbọ́, dúró ti Kristi. Dúró, má ṣe yẹsẹ̀, má ṣe bojú wẹ̀yìn, má ṣe wẹ̀yìn rárá. Bó ti wù kí ogun náà le tó, if you want to survive, continue looking unto him. Máa wo Jésù gẹ́gẹ́ bí aláṣepé ìgbàgbọ́ rẹ. Má ṣe bojú wẹ̀yìn, ó nìkan ló lè bá ọ ṣe. Nínú John chapter 16 verse 33, ó jẹ́ ká mọ̀ pé This thing I have spoken unto you, Jésù ní pé mo ti bá yín sọ that eléyìí in me nínú òun Kristi. ye might have peace. Ẹ ní kí ni o? Àlàáfíà. In the world, Nínú Jésù lẹ ti lè ní àlàáfíà. Ṣùgbọ́n nínú ayé, you shall have ẹ̀yin yóò ní tribulation, ìpọ́njú. Ó ní but ṣùgbọ́n be ẹ of tújú good ká, cheer, mo ti I have ṣẹ́gun ayé. overcome the world. Jésù ti ṣẹ́gun ayé fún ọ. Ìwọ ni kó dúró ti Kristi tí ó máa fi farahàn pé ogun náà ṣẹ́ tán. Má sáré kiri, fọkàn ara ẹ balẹ̀. You shall surely survive. With Christ on your side, you shall survive. Let Christ live in you. Jẹ́ kí Jésù máa gbé inú rẹ. Torí pé tó bá ti ń gbénú rẹ, ẹni tó ń gbénú rẹ ó ju gbogbo ayé lọ. Ó ní a ti fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù Kristi gbogbo ikún máa wólẹ̀. Imagine if Christ lives in you, everything will bow down before you. Not because of you, but because of Christ that lives in you. Ìwọ kọ́, nígbà tí Jésù tó gun kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń wọ Jerusalem, àwọn èèyàn tẹ́ aṣọ sílẹ̀, wọ́n tẹríba. Ṣé rò pé kẹ́tẹ́kẹ́tẹ́ náà ń tẹríba fún ni? Ṣé rò pé kẹ́tẹ́kẹ́tẹ́ náà ń tẹ́ aṣọ sílẹ̀ fún ni? Ta náà ń tẹ́ aṣọ sílẹ̀ fún? Jésù ni. Ṣùgbọ́n kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn náà ló ń gorí aṣọ, ló ń gorí ìmọ̀pẹ. Òun náà inú ẹ̀ ń dùn. Bẹ́ẹ̀ náà nínú tiwa náà máa dùn tí Jésù bá ń gbénú rẹ. Let Christ live in you so that you can have power to overcome the enemy. Nobody can overcome the Lord Jesus Christ. Nígbà tí Jésù bá ń gbénú rẹ, kò sẹ́ni tó máa lè borí rẹ o. That is an act of survival. If you want to survive, let Christ live in you. Like John chapter 4 verse 4. Ó sọ pé ẹ̀yin ọmọ mi tí Ọlọ́run lé ẹ̀yin, if you belong to God, tó bá jẹ́ pé ti Ọlọ́run ni wọ́. ẹ̀yin sì ti ṣẹ́gun wọn. He said we have overcome the world. Nítorí ẹni tí ń bẹ He nínú that yín lives in me tóbi ju ẹni is tí ń bẹ nínú bigger, is ayé lọ. greater than who he lives in the world. Torí náà tí Jésù bá ń gbénú rẹ, ó ti borí o. You will survive. Surely you will survive. Finally, let me read this Bible passage. In 1 John chapter 5 verse 4. 1 John chapter 5 verse 4. For whoever is born of God overcomes the world. O náà ti kà fún wa yẹn. And this is the victory that overcomes the world. Ẹ bá mi kà, 1 John 5:4. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, Ẹnikẹ́ni tá a bá ti bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé. Listen, act of survivor. Ẹni tá a bá ti bí nípa ti Ọlọ́run, ó ti ṣẹ́gun. So what else do you want? Tí o bá ti jẹ́ ti Kristi, o ti ṣẹ́gun ayé. Tá a bá ti bí ọ nípa ti Kristi, o ti ṣẹ́gun ayé. Are you born in Christ? Are you born again in Christ? Ǹjẹ́ a ti tún ọ bí nínú Kristi? Ẹnikẹ́ni tí a bá ti tún bí nínú Kristi, kí wá lóde tó bá yẹ pé lóòótọ́ ni, kí ló dé tẹ́rù ń bà ọ́? Kí ló dé tó ń sáré kiri? Kí ló dé tẹ́rù ń bà ọ́ tó ń sáré kiri? Má sáré kiri mọ́. Ẹnikẹ́ni tí a bá ti bí nípa ti Ọlọ́run, ó ti ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun Èyí tí ó ni ìṣẹ́gun tó ṣẹ́gun ayé. àní Ìgbàgbọ́ nínú Kristi tí kì í dojútì ni. Ẹ ké hallelujah. Hallelujah. Now, do you now know that you have overcome the world? Do you know that you don't need to run helter-skelter again? Do you now know that you just need to be with Christ? You need to allow Christ to live in you. Kí Kristi máa gbénú rẹ, kó máa gbénú Kristi. Yóò sì dára fún ọ. Amen. We are all overcomers. Say that. I am overcomer. To sọ bẹ́ẹ̀, I am an overcomer. Praise the Lord. Hallelujah. So that is the act of survivor. Mo dẹ̀ mọ̀ wípé I will soon listen to your testimony that you have overcome the problems that you are facing presently. Amen. I'm waiting. I will listen to your testimony. We shall share it together. And
People shall rejoice with you in the name of Jesus. Amen. My name is Pastor Sam Oyekomi of the Light of Christ Church, Lagos branch, at number 4, Alaba Close, Gudugba, in Ijuishaga. It is well with you, and God will continue to be with you. Amen. Bye for now. See you later.